ilé ọba tó jóná ẹwà ló bù sí. Rárá o, bẹ́ẹ̀ kọ́ ni Yorùbá ṣe wí o. Ẹ̀tù lákànbí ìtúdé, bẹ́ẹ̀ ni mo dé. Àkàndá labí tí ń jákànbí. Àkàndá ẹ̀dá tó yàtọ̀ sí ìbíkúbí. Lónìí, ohun tí mo mú wá fún yín, òun náà ni àtúnṣe lórí àṣìpa òwe. Àṣìpa òwe tí a sì máa mẹ́nubà lónìí, òun náà ni òwe tí àwọn ọmọ Yorùbá òde ìsìn tí a máa ń pa wípé ilé ọba tó jóná ẹwà ló bù sí. Rárá o, bẹ́ẹ̀ kọ́ ni Yorùbá ṣe wí o. Yorùbá sọ pé ilé ọba tó jóná ẹwà ló bù sí. Kí ni ẹ̀wà? Kí ni ẹ̀wà? Ẹ̀wà ni ìran oúnjẹ kan tí olóyìnbó mọ̀ sí beans. Ẹ̀wà òun ni nǹkan tí olóyìnbó ń pè ní beauty. Ìdí tí wọ́n sì máa fi ń pa òwe yìí ni pé tí ilé ọba bá jóná lóòótọ́, ọba yóò fẹ́ kọ́ ilé tí ó rẹwà ju ti tẹ́lẹ̀ lọ ni. Wọ́n sì máa ń lo òwe yìí láti fi tu ẹni tí bóyá ìjàmbá kan àbí nǹkan tí ò dáa kan tí ó ṣẹlẹ̀ sí, tí wọ́n wá fẹ́ fi tù ú lójú. Wọ́n wá sọ wípé ilé ọba tó jóná ẹwà ni ó bù sí, tí ń túmọ̀ sí pé dáadáa tún ṣe pọ̀ tí Ọlọ́run tún lè ṣe fún irú ẹni bẹ́ẹ̀. Ẹ ṣeun.